yi ke ni pataki samon cho sele lale se ri pe flag nigeria ni nbe loju mi nigeria ati africa sabi code bo awon gba bodu lale yo fa fa ni eyin te egbo abe eyin te egbo ebo to awon mft ti ji won ti so ti ye pe bodu o sele lale yi yen final se ara eyin ti mo se pataki ikede yi ni pe tori eyin iyawo te elemi oko yin lo oko yin si je yin logun se wa ri nitori olodun ko se le wu koko yin abo mo yin abi okunrin yin to ba le seyin to e dakun e jebure ayo e jebure nitori olodun pori jiun e ma tu fi ballu e ma fi mu won tori isowo ta se wo ballu ta ma wo ballu yi bayi bi ballu se je won logun won oko kon pa be lo kon pa be soda sobi keji so ye yi won ni fe ballu yi to be ge jemi ara won lo a ko so pe iyawo ma gbe tile abi iya won won ti ballu je won logun ju orile de ta wa yi lo o opolopo emi lo sonu mi ni se mi final bi ki ta gba kan dai won si so awon iyawo won odo lori ibu opo gbogbo e kale tori olodun se wa ri ago mesan ni won gba ballu ale wow e jo tori olodun e ma jo lo gbogbo ballu won ba gba won ba wo e jo wo nu ile yes ben ta ma se ba wo nu ile e jo ko ti mo so ye yi gbogbo emi ni to lese lese bi obe center table se flash awon nkan to se pe ba ma se o se go won mo le ni won mo e gbe ko nle o e ti ori yi bayi e je ko wa lori itan won ke mo fi kini won sere so da ko ni le mu won daada so ti ye yi se wa ri te ba ri oko abo mo eyan bi amo ye e kilo fa won omo yin o hey eyin iyawo hey e mu awon oko yin daada o won kokan so yan do lori ibu ba ti doro ballu o e mu won bayi oran won ni e mu won iwo ba la ba tense e mo jo wo ball yes e da fun tori olodun latago mefa ago mesan ni won gba latago mefa gbogbo tun ba je e sa ba won togun orun si ko mo gbori short ti lola adua mi so lohun ni pe olodun je won ni lati ni lo yi olodun je won ni ebi da titi ba mu ri monu ile olodun kankan lo ni bẹ́ẹ̀ ni gbogbo bọ́ọ̀lù bí ó bá wò kó mọ wò lára mi kí ló dé fi gan tó bọ́ọ̀lù gbogbo bọ́ọ̀lù táwọn kó bá wò ẹjọ́ mọ wò ẹ bògùn ọrọ̀ sí kó mọ gbọ́ rìsọ́ọ̀tì lọ́la máa bá wíìnì àyámbìlì láì báàsì wíìnì àwọn sẹlẹ̀ ayé wa lọ ni ẹ mọ jọ sọ wá do lórí ibú ẹjọ nítorí ọlọ́run o ẹjọ́ o ẹ mọ bá mi ṣí ẹ̀rẹ̀ bí mo ṣe ń sọ yìí ẹ mọ ṣí ẹ̀rẹ̀ sáwọn ìyá àwọn ìyá àwọn ọkọ àwọn ìyàwó alálùbáríkà ẹ dákun o ẹ mọ ṣe ìdájọ bọ́ọ̀lù fáwọn ọkọ yẹn aforíjì wọn sẹ́rí aforíjì bó ṣe wà wọn ó ṣe pàtàkì nínú ìgbéyàwó pẹ̀lú ẹ̀kan yájú kan lọ o kò jẹ́ bó ṣe jẹ́ ire o èmi lásà látù.